Africa Content TV. Iṣẹ́ tó ṣe lọ bá a sọ. Iṣẹ́ tó ṣe lọ bá a sọ. Orílẹ̀-èdè náà tó ń bá ọ. Ìrìnjú ni ó lọ yàrá kátá. Lóní ó. Lóní. Wọ́n sọ pé orí mi wò mí wò. Lóní ó tún ń kọ́ ọ̀dà. Àbẹ̀ lóní ó. Wọ́n sọ pé orí mi wò mí wò. Lóní ó tún ń kọ́ ọ̀dà. Èèyàn fẹ́ẹ̀sì. Lóní ó. Ọmọ wa. Ọmọ fẹ́ omi, ẹni tí wọ́n jẹ́ onígbà omi, ẹni tí wọ́n jẹ́ omi ó, ẹgbẹ́ lẹ́mìí á, wọ́n á sọ ọmọ orí mi omi ó, omi fún un náà ó dáná. Omi ó, á sọ ọmọ orí mi omi ó, omi fún un náà ó. Ibà sí ilé àárọ̀. Kí ló ń ṣe òun? Kí ló ń ṣe òun? Báwa sí láàárọ̀. Kí ló ń ṣe òun? Alábí wọn ẹ̀yẹ dà. Ọgọ́ fúdù ìdánsá. Gbogbo ẹ̀rù tá a mọ̀nà jù. Àwọn bá a ṣe àgbà. Ẹsẹ̀ ló kó lọ. Èyí ọkọ̀ owó ẹ̀sìn. Ọ̀nà ẹsẹ̀ ló kó lọ. Tóbi tí ẹ bá a bọ̀. Ó bá a sí ọ̀gá. Ìwé àwọn sí ọ̀gá ìwà jẹ́ òwò sí ọ̀gá. Sọ́kò ti lọ. Ẹ máa wá yìí o. Ọ̀nà ẹ bá wẹ̀ yìí máa di yọ̀. Alájọ ọmọ alájà ara. A ní àwọn ọmọ odó fújì rẹ̀ ò ní máa fún. Aláwọ̀ ara. Aláwọ̀ ìmọ̀ ọ̀rọ̀ àgbàdo kan. Ọlọ́run sẹ́ẹ̀ aláwọ̀ ara rẹ̀. Ọlọ́run sẹ́ẹ̀. Yóò nítorí wáyé. Bọ́ọ̀lù sábà ń gba òrìbá. Tó ṣàmì àwọn. Ọlọ́run ọba ṣe my story rẹ̀. From his grace to grace. From shame to fame. From pain to gain. Share my story to glory like God. Grace to grace. Share my story to glory. Amen. Ilẹ̀kùn mi máa ṣí kò sọ tó lè tí. Kò sọ́mọ náà. Gbọ́dọ̀ mi máa mú kò sọ tó lè fáwọn. Ara rí, má ṣe ohun ẹ̀. Ìgbà tí wọ́n sọ pé nítorí ọ̀la jà. Bí ayọ̀ mi bá dé kò bójú. From his grace to grace. Share my story to glory. Amen. Orí mi yóò lọ fà, àlùjọ mi yóò fà, gẹ́gẹ́ bí ọ̀fà ní ìbàdàn ṣùgbọ́n. Ọdún wọlé o. Dákúrà ní dáadáa. Orí mi yóò lọ fà, àlùjọ mi yóò fà, gẹ́gẹ́ bí ọ̀fà ní ìbàdàn ṣùgbọ́n. Kí lorúkọ tí? Kí lorúkọ tí?
ọtí. ó lọ bẹ́ẹ̀ trọ́fì ṣáná ọtí ó lọ bẹ́ẹ̀ èmi ò kí wọ́n ọtí ọ̀gá mi ò kí wọ́n ọtí àwọn méjà kú àwọn ọlọ́mọ ọtí pẹ̀lú mi sílẹ̀ àwọn ọlọ́mọ ọtí pẹ̀lú àwọn ẹ̀ka. ṣòro lẹ́nu wọn ni. orí lẹ́nu wọn ni. ọlọ́mọ ọtí méjà kú ó máa mú un tó ṣọ́ọ̀ṣì ojú ẹ. pẹ̀lú mi sílẹ̀ ṣọ́ọ̀ṣì ojú ẹ. ẹgbẹ́ máa kù tí ni. ṣọ́ọ̀ṣì ojú ẹ. ẹgbẹ́ máa kù tí ni. Bọ́lá ní police station wà á sọ bẹ́ẹ̀. Bọ́lá ní station wà á sọ. Òun ló sọ fún ẹ. Bọ́lá ní ìwé òfin. Ṣẹ́dá máa mú tí ni. Ẹgbẹ́ mú tí ni. Òfófó ni kò máa ṣe kí n. Ṣẹ́gbọ́n àwọn tó ń sọ owó òfin mú tí, owó òfin mú tí. But òun máa wọ́n tó mú tí. Tó bá dé station wà lọ́sàn. wà á dára yìí. Ọtí trọ́fì o, ọtí trọ́fì o, wọ́n ló dà lára, wọ́n ló mú trọ́fì. Drink responsibly. Oh no. Drink responsibly. Ọmọ tó bá bẹ̀rẹ̀ wà mọ́tò, jọba mú tí o, jọba mú tí, jọba wà mọ́tò, ọtí trọ́fì o, àlọ́gbà lára. Àwọn ẹ̀kọ́ mi ọtí trọ́fì o, àbí ọ̀rọ̀ sẹ́wọ̀n. Ọmọ ìsinmi rí, ṣòro tìrí mi rí o. Ọmọ bá ìsinmi rí. Àwọn tó ní o sábà ìtàn tó máa rí bá tún máa dáadáa. Ọmọ ìmọ̀ṣẹ́ orílẹ̀-èdè káàlá. Àwọn tí wọ́n lẹ́fù jí àlọ́ tó. Ṣé o mú jí rọ̀ rọ́bọ́? Báṣọ àwọn ọ̀dọ́. I see you. Ọlọ́gbà ẹ̀rọ àgàtọ̀ ti lọ. Sọ́kò ti lọ. Ó ti lọ. Ẹlẹ́yà ò mọ̀ ní ọjọ́ egungun. Ṣé o? Aláṣọ òpónà máa ń sà. Eléko tó bá aṣọ funfun, àbíkó kẹ́mù. Wọ́n lè tó owó ìpọ́n dáadáa tó máa ń ṣiṣẹ́. Ọ̀rọ̀ ìṣú ìtì lórí yóò, wọ́n dàbí ọ̀yà. Ẹ̀ta ni. Àwọn lẹ́yìn yóò. Àwọn lẹ́yìn. Tó ká fún wọn ní káàrí. Àgàbọ̀ ìwà. Wọ́n lè mú mi sọ. Àgàbọ̀ lórí. Ìbára ìwọ̀n ìgbàdo ìgbàdá. Líbí lẹ́jọ̀ lálọ́ bí Pasuma. Ó ti lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ jẹun náà. Bàbá. Ọjọ́ kéré ẹ̀kọ́ ẹ̀kú sùn. Ó lè pa. Sáà náà mọ̀ ní àwọn tán. Ó lójú. Èmi ní bàbá. Dáwọ́ lé o, dáwọ́ lé, bàtọ́ bọ̀lẹ̀ dáwọ́ lé.
Thank you all for watching. I know I love you.